ipakupa la npa lubo owo genge ni saju ojo o se ni gbeyin oro egan eku iroju ni gbeyin eku ewu omo aso tuntun lo gede ba waye akisa ni gbe pada sorun ebi buruku ni pa mona mona ku lori lede yi ateni tabo ateni rabo baba oloye ki lo le to be ko le to bayi alagba o le ju be lo oro to wa nle yi ko gbo aro wa mo ati oloselu ati awa ara ilu ni mo se ni ki ran afefe ni se odi se gbogbo adibo se be baba oloye oto loro ti e so sugbon kini kan ni o ai loye to nipa atubotan oro iwa ibaje idibo sebe yi ohun lo fa ti opo ninu awon mekunu ti won si nlowo ninu iwa ibaje idibo sebe yi fi nte ti waju ninu re ti won ba loye kiku wi pe eni ifire la idibo sebe o da mi loju wi pe ko si mekunu ti awon oloselu yo fi iwa ibaje yi lo ti o gba lowo won alagba baba oloye eni ifire ni adibo sebe be ni alagba ko ye mi baba oloye ohun ti mo gbianju ati so ni wi pe adibo sebe ki yo ebi niru won pa keyin ayo ati pe ojo ale ti won pelu ojo ola awon omo won o ni won ta lopo fa awon oloselu ti won mo baba oloye teyin na ba wo daada e ri wi pe adibo sebe iru won ki ni ipin ninu ayo isejoba ohun ijinle oro re o e wo epe ti sera re na alagba baba oloye eni ifire ni adibo sebe nitori ebi ni paru won keyin ayo ikilo re o fun gbogbo eyin adibo sebe ke ya jawo nitori atunbotan